إلهين. وإذا أكيل الله أنتكم بين هديك وموالفكم لألكم ترأمون. وما تأتي من آيات من آيات ربي ملكا ولا مردين. وإذا أكيل الله أنفكم مما رزقكم الله. قال الذين كفروا للذين آمنوا أنتم لا يشاء الله أتأمنوا من إن أنتم إلا في الدلال المبين. ويقولون متى هذا وَأَدْعُوَكُمْ تُصَدِّقِينَ مَا يَنْزُرُونَ إِلَّا سَيَّاتًا وَإِبْيَاتًا تَحْزُونَهُمْ يَيْسِمُونَ فَلَّا يَسْتَتِينَ تَسِيَّاتًا وَلَا إِلَّا عَلِي يَرْجِئُونَ وَالنُّفِيَ بِالسُّورِ وَإِذَا هُمْ مِنْ مَلَدَسِ إِلَّا رَبِّي يَنْزِلُونَ. قالوا يا ويلنا من بازنا من مركودين هذا ما ودرام وصدقكم سليم. إن كان إلى صيحتنا وإذا تفايزهم جميع الذين مضطرون. فيوم لا تسلم نفس شيئا ولا تزان إلا ما كنتم تعملون. إنا ذهب الجنة يوم في الشغل فاجئون. هم وزواجه في سلالنا لا رائد متكئون. لهم فيها فاكهة ولهم يدعون. سلام قولا من رب الرجوع. سلام قولا من رب الرجوع. سلام قولا على فيها تقوي ولا مجد سوكا لسينو ما بقولون سوكا لسينو بيسي أيين كوكوها. ومسلام قولا من رب الرجوع. ومتاز اليوم أيها المجرمون. اللهم أجلك يا بني آدم أن لا تعبدوا الشيطان إنه لكم عدو مبين. وأنيبوا الدنيا ذا صراط مستقيم. ولقد يجعل منكم جبلا كثيرا أفلا تهتدون. ألا دورا ودا نتاوى هوا شوبا أدورا ودا نتاوى لا شوبا بغني توني توندا أني بوشيشي سبحان ربك. Amen.
gbogbo ni fun olorun loke o apope ti oluwa ni ile ati okunrin aye ati awon to tedu sinu re nitori to fide re so le sori okun si gbe kale lori awon isan mi tani o gori oke oluwa lowa ni tani o dun bimo ẹni tó ní ọwọ́ mímọ́ àti àyà funfun ẹtí kò gbé ọkùnrin rẹ̀ sókè sí asán tí kò sì bọ́rẹ̀ ẹ̀dì òun ní orí ìbùkún gbà lọ́wọ́ ọlọ́run òdodo àti ìgbàláre yìí ni ra àwọn tí ṣe àfẹ́rí rẹ̀ tí ṣe àfẹ́rí ọlọ́run jákọ́bù ẹgbẹ́ orí yìí sókè ẹyẹn náà ká sì gbé sókè ẹyìn nìkan iráyé kí ọba ògógó yà wá sí mímọ́ alágbára kó bá wa pé nínú àdúrà wa kó fara hàn mọ́ òkùnkùn kò sọ ọ́ dasán bàbá ìsùn kò bà jẹ́ àdúrà tá ó gbà kó ṣe láde fún wa kó ṣe láàmì fún wa ẹnì kankan kára àmúgbà gbogbo oníforúkọ olúwa ní orúkọ jésù kristu olúwa wà lágbàdúrà torí àánú rẹ̀ dúró títílá ẹ fọpẹ́ fún ẹ fi ọpẹ́ àwọn olúwa torí àánú rẹ̀ dúró títílá ẹ fi ọpẹ́ fún olúwa àwọn olúwa torí àánú rẹ̀ dúró títílá ìlú ni mo san fọba ògo èlò. Jésù mi gbà kò ṣe bí mo san fọba ògo fúnni rẹ lórí ayé mi èlò èlò ni mo san fọba ògo èlò. Jésù mi gbà èlò ni mo san fọba ògo fúnni rẹ lórí bóyá ọpẹ ló ń jẹrẹ ọpẹ ló ń jẹrẹ èyí jẹba èyí jẹ fọkọrẹ o ọpẹ ló ń jẹ ọpẹ ni ọpẹ ló ń jẹrẹ ọpẹ ló ń jẹrẹ èyí jẹba èyí jẹ fọkọrẹ o ọpẹ ló ń jẹ ọpẹ ni ọpẹ ló ń jẹrẹ. Èmi yóò máa gbé ọ̀gá títí ayé lèmi yóò máa yíyọ ogbó ogbó amen. Ẹ má bínú báyìí láṣeṣe gbogbo wa lágbọ̀ panupọ̀ àdúrà yẹn mẹ́wàá ni àwòránṣẹ́ ọgbọ́n sálẹ̀ mo lágbègbà òjò mọ́nú ìlú ọlọ́run àgbé ọ̀gá àwọn ọ̀dọ́ ìlú yìí ò jẹ́wọ́ kú mọ́ wa lójú òjà yóò pa wọ́n mọ́ wa lọ́wọ́ àwọn ọmọ wẹ́wẹ́ wọn gbóná díwọ̀ òtútù òdì ayè àgbé ọ̀gá ọba àwọn ọba òṣìṣẹ́ lórí àwọn girama gbogbo òjẹ̀wọ́n fáìsàn ló gbà òjẹ̀wọ́n dẹran àrùkà òjà yóò dé wọn mọ́kọ̀rọ̀ yàrá òjẹ̀wọ́n rogun stroke ogun àrùkà òjò ṣẹlẹ̀ àgbé ọ̀gá ògiri lákòókò tí wọ́n mọ̀ gbọ́ ọmọ ọjọ́ lórúkọ Jésù gbogbo àwọn tó ti bí òní yàn kú lórúkọ Jésù gbogbo àwọn aláboyún lásìkò yìí nínú ọdún yìí lórúkọ Jésù wọn máa gbọ́ ọmọ rere tó ẹ̀ẹ́dẹ́ sìnkú ẹnikẹ́ni wọn ò ní sìnkú ẹ̀yìn náà bẹ́ẹ̀ ló máa rí lórúkọ Jésù gbogbo ẹ̀yìn màmá yìí torí pé fi ọlọ́run ṣe àkọ́kọ́ nínú ìrìn àjò yín lọ́dún yìí lórúkọ Jésù ayé ò ní dárin àjò náà ru lórúkọ Jésù àbọ̀ ọlọ́run yóò dájú gbogbo tẹ́ jẹ lọ́bí ayé ò ní fún yín nìkan jẹ lójú oorun lójú àlàpọ̀ ò ní fún yín nìkan jẹ ibikíbi tẹ́ ẹ lè lọ òde kéde tẹ́ ẹ lè lọ lórúkọ Jésù orí yóò ní gbá bọ́dẹ òde tẹ́ ẹ wàá lọ tí ayé ó ta yín lọ́fà tó fún yín nìkan jẹ ẹ̀mí mọ̀ ní gbàkẹ́ lọ́rọ́ ẹ̀ ọkọ̀ tẹ́ ẹ bọ̀ tẹ́ ẹ nílé bọ́lẹ̀ inú ẹ̀ ní bá wọwọ́ lórúkọ Jésù gbogbo àwọn ọmọ iléèwé láti kindaga ti tóbi dé yunifásitì káà nínú ẹbí wa nínú ilé wa nínú ìlú lórúkọ Jésù wọn ò ní fòkun wọn ránṣẹ́ sílé àti padà wọlé ìwé wọn ààyè wọn ò ní ṣòfò gbogbo ẹ̀yin bàbá tẹ̀ ń lo mọ́tò tẹ̀ fi mọ́tò ṣiṣẹ́ lórúkọ Jésù ayé ò ní sọ ni mo sì fún yín lórúkọ Jésù kò ní di àbárẹ́tẹ̀ mọ́ ẹ lọ́wọ́ ẹ máa lọ rí ẹ máa bọ́ rí inú ìlú yìí orígun mẹ́rẹ̀ẹ́rin tó wọnú ìlú ẹ̀yin ogun ọ̀run ó yẹ dìímú fún wa ẹ̀yin agbára tó máa ń rọ́ bí dànù ó yẹ dìímú fún wa lọ́sàn-án lóru láàárọ̀ ẹ dìímú fún wa kálàáfíà kò máa jọba gbogbo ẹ̀yin girama tẹ wà bí lórúkọ Jésù ẹ̀ ní ráre ẹ̀ ní ráre ìyókù ayé yín ẹ̀ ní lórúkọ Jésù àánú máa ṣiṣẹ́ fún wa lọ́dún o tí ọlọ́run sọ pé mi ní pé ohunkóhun tẹ́ ẹ bá dáwọ́lé yóò máa ṣe déédéé ni lórúkọ Jésù gbogbo tẹ́ ẹ bá dáwọ́lé lọ́dún yìí ẹ̀rín lẹ́rìn lórúkọ Jésù ẹ̀rín sunkún bẹ́ẹ̀ lórúkọ Jésù bẹ́ẹ̀ ló máa rí ọlọ́run ìfàmìlóyàn ọlọ́run àwọn wòlíì kó sọ ọ̀rọ̀ yín dàṣẹ gbogbo béèrè rere yìí kó múṣẹ fún yín bẹ́ẹ̀ ló máa rí lọ́dún yìí ìlépa ẹnìkọ̀ọ̀kan ó máa já sáyọ̀ ó máa já sọpẹ́ ó máa jójú ọpẹ́ ó máa rẹ́rìn ayọ̀ bẹ́ẹ̀ ló máa rí o gbogbo ìdílé yín ayé ò ní pamọ́ ẹ lọ́wọ́
ogun omo ogun oko ayo ni fi se fodan ogun agbare je ogun adagun akeko to je pin wa o sori wa rogo re lo be lo ma ri mama anu ma soro feyin na loruko jesu gbugbu alo ma ah mommy e je wa ba yin ogun yin o ni wo mi mama e pe fun wa loruko jesu e la nu ba mommy ogun yin o ni wo mi loruko jesu e je re awon mo e pe fun wa e ni 500 gbugbu alo loruko jesu you dara kun yin o god bless you Alai bi iran bi onise lori wa aso tele bi oro ipun epeku ni jawa a o si ra anuba o de ti ri be o ni oruko ti baba ni oruko ti omo ni oruko ti erino ni oruko Jesu Kristi oluwa wa lasuri amen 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 oruko Jesu hallelujah gbogbo ara ma de be ma binu e ba fun olorun ni hallelujah meje pe Jesu se tori pe o fa yo pele fun oya wa tun ti ri goro hallelujah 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 ala si esu ba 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 so la mo ta lai yo la yo ko ti ti ta wa ba o tele ko ta Yes, sir.
I'm
Thank you.
What he had to do, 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 what he had to do,
I'm
I'm gonna go
Thank you.